Faraun, Firaun, Tani Jebe, Seigneur Bintiwani, Ocean Long ni avo Ocean Long, Ocean Long ni avo Ocean Long, Ocean Long ni avo Ocean O sereni aboseka. E dola o wo kuwo si pe ipasi mo da. Abi Olorun proud to wi pe mo da wo yi dada. Wo. Lekulere ni won ba se du die to ti ba ti ba yi le. Adewazi. O be lo ba won re mi kan kenu lona bi adu. Fraou. Wo. Akoko ni wipe gogo bi Olorun ti da ko Firaun na brani pada Firaun na yi tolo un to ka si ko soro le dada Ele pa ba se ka mi Allah amin le yi to se se pe ti won kan ba wale aye o ko re le ba da ninu me eyan ati bi Olorun Suba to ni bi Olorun ti gba lero lati ma lo ruko yen fun Firaun ti o se dada Olorun soro awon ba mi begun Al-Qur'an sugbon ko lo ruko won ni Firaun eyi ti o se da to ti bere si ni lo Firaun fun ko ti o lo Firaun yen na fun awon mi ko se dada akoko ki se eyan ni je Firaun Da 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 da
ojaja ele keji tabi ka pe alaafin labidi ade ade alololu bi yere agbaji buokuna atada omo biroke sadaqullah kore ni baja o ko kiri koro koro segere lo bajo ala mi jojo segere kabesi ka bare mi ale keta bawo na ti se lo se pe lamidi lo ko baba mashallah suma ipo wani alaafin ikula alaafin je alaafin oladigolu alaafin sango alaafin ajaka be lo alake awujale Allah suma ti ama wa be ni o friaona friaona ye ipo la ipo ba ti won je ni misra ẹni ọba ti débẹ̀ ló di fìrìáọ́nà ìṣẹ̀kẹ̀kẹ́ fìrìáọ́nà tó sì jẹ ní mísírà wọ́n tó 170 fìrìáọ́nà faraọ kọ́ jẹ ní mísírà ipò ọba ni faraọ kìí sí èèyàn ní débẹ̀ ṣùgbọ́n ní ẹgbẹ́ náà fi lò ó bẹ́ẹ̀ nìkan tí ò sí dáadáa ọ sọ àwọn ọba míì náà tí wọ́n jẹ́ faraọ ṣùgbọ́n kò lo faraọ fún wọn dúró tí bí faraọ yẹn sọ ní èyí tí ọ̀dà ló fi jẹ́ pé téèyàn ọba sọ́ra kọ́pọ̀ wà tí ó wù ìwà tí ọba dáa tó wù ayé máa gbọ́ wọ́n máa gbà wọ́n máa rí ju èyí tó ṣe kọ́dà tọ́ba bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ kọ́dà alẹ́ bí sì tó fi lókìkí wà á sọ ọ̀rọ̀ yẹn pẹ́ gan kó kìlọ̀ tó kàn ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú ní sìn kódà kí wọ́n má fẹ́ràn rẹ̀ òkìkí yóò kàn pé ẹ̀mẹ́ ní tí máa ń gbéra dáradára yẹn ọlọ́pàá ọ̀fẹ́ dalúrú pàmọ́sà
anabi Yusufu alayhi salatu wassalam Yusufu saju Musa wasayi o si saju Musa dise anabi Yusufu na si ba farao ko da farao ojo na o se da da pelana bi Yusufu alayhi salatu wassalam do fa ni wa ya kan ni be ni suratu Yusufu o la jani ni ala bazain ni dinni fi sunni ani Jai ni ala bazai ni ala ridi
Wa kadhalika zuina
ọdọ́rọ̀ kẹ́kẹ́ o fìyàwọ́n ẹjọ́ náà kò gbogbo àwọn ará àjọ lẹ́yìn ẹ̀yà yìí. Àlè ìsàlì mọ́lípọ̀ mi sí ọ. Ṣé èmi àtẹ́bí kọ́ ni mo nẹ̀ kápá gbogbo mi? Wà á sì ní ẹ̀rìn arúgbẹ́jì ní ilẹ̀ ta ti abala tún kò sí rú. Omi tí ń san bì èmi kọ́ tó ní gbogbo ẹ̀ ní gbólóhùn gbìlàgà ni ọlọ́nkọ. Àwọn àgbàgbà ẹ̀rọ mi ní àgbàgbà ní wà mọ̀ nínú wà láyò káwá láyàtà lórí mi nínú. Gbogbo àwọn fáráwọ̀ yẹn ohun tí òjò kọ ọ̀pọ̀lọpọ̀ wọn pọ̀ ní pé wọn ta àbá lẹ́bi ọlọ́run. Bí kì í ọ́ sì ṣe dáa tó ọba tó pa Yusuf lálejò dáadáa. Ọmọ tó ń bí tó padà di fìràún lẹ́yìn ọdún sọ́dúnsọ́dún òun lọ bẹ̀rẹ̀ sí ní pàṣípùtì àwọn ẹbí. Àtẹ́bí Yusuf òun lọ sọ àwọn ọmọ Ísíráẹ̀lì di ẹrú ní Mísírà. Bàbá rẹ̀ ṣe dá òṣèlú olóòótọ́ ẹ̀rọ. Ọba Kúfù àlùkò òun lọ wà ká àwọn tí wọ́n mọ wádìí ìwúlò ọba yìí. Bẹ́ẹ̀ làwọn ayaba mi wà tó jẹ́ pé wọ́n ju ọba àdú mi lọ. Àwọn ayaba Nefertari, àwọn ayaba Nefertiti láwọn ìyàwó àwọn fúláwọ́nà mi tó jẹ́ pé òkìkí wọ́n kàn gba àwọn fúláwọ́nà tí bẹ́ẹ̀ lè kó jọ́nà lọ fúláwọ́nà wọn darí bí wọ́n ti tóbi nínú wọn Nefertari àti Nefertiti. Àti bíyà wọn bọ̀ bẹ́ẹ̀ títà wọn bẹ takọọ́lẹ̀ wọn bẹ tí gbogbo wọn sì wáyé wá ṣe rere àìrí ọlọ́run sì lọ́pa sí ọ̀pọ̀lọpọ̀ yẹn ló fi jẹ́ pé lára àwọn fúláwọ́nà ni ká ṣe ẹ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ ká ṣe ẹ̀ṣọ́ ká gbé kinní sétí ká gbé nǹkan sí mú ká gbé nǹkan sọ́rùn ní gold ní diamond ní silver. Àwọn fìràwọ́nà ni wọ́n gbé dáyé kí ẹnìkan máa lọ kẹ́gbẹ́ ẹgbẹ̀rún ìwọ̀n tẹ̀lé àwọn fìràwọ́nà ni wọ́n gbé dé kí ènìyàn máa létí hó àwọn fìràwọ́nà ni wọ́n gbé dé. Ṣùgbọ́n ọkọ mi jẹ́ pé fìràwọ́nà kan ló kìkì rẹ̀ kan ni wípé nígbà tó wọ́n fi dé lọ́wọ́ díẹ̀ dì gbogbo yìí láwọn ẹni ìṣíwájú sí ọba yẹn ni tọ́lọ̀ bá fẹ́ sọ̀rọ̀ àwọn ti ṣáájú kò nílò wọn ní fúláwọ̀ á lọ́wọ́ fúláwọ̀ mọ́ lọ yóò ká pè wọ́n lọ́ba yóò pè wọ́n lọ́ba torí lọ́ba yìí tó lè pè wọ́n fúláwọ̀nà èpè tá à ń kó fún eléyìí á máa kó fún àdúgbò tó yàtọ̀. Ọ̀la ikún tàbí tàbí àyà tí ń fa ti dè láyé kún tàbí náà sọ ní kí. Ṣùgbọ́n ipò wọn
ti won ti bo si o je ko la alaye yi wa ba je ra so ba fra o sa o ye wa fra o na kan ni ya wo re gbe anabi musa leti o mashallah ebo na awo Brown na kan yawo re pe Musa leti odo Brown eleyan gba ti Musa o ti Musa bi dagba to ko laafin to pada sa ni awon mo Israel o pada na bi Musa ki se ohun ni Brown na to di ki akoro pa Musa Allah to bo yen dada so da ruwo lo olo mo jo lo pe awon ese mi ti wa awon ese mi ti lo awon eyan ti wa awon eyan ti lo tori Firaun na eyi to ba Musa ja baba re lo to Musa la fi Firaun na baba na owo wi pe Firaun eleyi u si kere nigba to tori oye itan oye pupo lo fi mu aman ni amugbale bi tori pe agba wo ni hawana ni bi oro ba ku si to ka laye baba baba kini lo bi de pe Firaun eleyi nikan lo ni amugbale gbe ti ko so pe kini ka se le ba je pe eyi de mi re o ba se gan hawana lo do pa si lo fa ido to ni ki won ba un ko ile ko ga ko ba o si akaso to ga igba to bi Musa pe ta lorun e Musa ni Rabbul Alamin o ba gba dai o ni bolowa olowa ti ran ma o ki lorun ti ko wa o wa njo fun ha Firaun na do na bi lo ma ma na pe ba mi si akaso ba mi ma le ga ko ga mo fe lo yoju olohun ti Musa ti so yen la ya Allah leyin Firaun na eleyin na Firaun na mi do ba sọgbọn kí lè mú di ọrọ ìwà lè tó níta lọ ni wípé ẹ rí àwọn Firaun yìí àdá ilẹ̀ abúlé ẹni ńlá ni wọn o wọn tóbi lérílẹ wọn tóbi lérílẹ o títóbi ọ ní í ṣe pẹlú sẹni rẹnu abẹni bi ẹkọ jẹ ẹkọkọ di mú tóbi bẹẹ yàn ká tóbi lọ ẹni rẹnu bí ọba jẹ ẹni rẹ sọgbọn rẹ orí mọtìrì e o ni ta fun yan pe jo se je ni o to ma se e ya le ma ta fun mi ni o fun mi ni e ya le ma ja o le ma lo o le ma ni la ni ko du so so pe ni ni e ya le ni gogo kan to je ni to je ta lo mi je pe e ri awon Firaun na Firaun ala la amri bi a ko ga ni ko ja sugbon o ye ni ipo ni torí ẹnìkan ṣoṣo tó lò lòkulò ọlọ́run àkọ́ọ̀dì orúkọ Firaun yẹn fáwọn mí tí wọ́n ṣe dáadáa lórí ipò yẹn ẹ má jà orúkọ jẹ́ o ẹ má jà bẹ̀bí jẹ́ o ẹ má jà bàlú jẹ́ o ẹ má jà bàrán jẹ́ o ẹ má jà balẹ̀ jẹ́ o inshallah mo jẹ́ ìwàsí lórí ọ̀rọ̀ yìí dáadáa sùgbọ́n ẹni network ọ̀dà ló ètì níta lọ ọ̀rẹ́ mi kan ṣaláìsí ní ijọ́ wednesday ìjà àrùn ọmọdé sì náà ni ọmọ 42 years so ọjọ́ márùn-ún náà bá fẹ́ fi ṣe which is òní kan ṣe àdúrà tá a bá lè ṣe fún un wọ́n sì ti bẹ̀rẹ̀ báyọ̀ náà sì ti lọ́nà òkùnkùn máìkò lọ́hùn ó sì dààmú dààmú gbogbogbò ó dààmú ìdàmúrò oṣù méjì lọ ẹ̀mí ẹ̀ sì ta lọ ó sì lọ́mọlúàbí bẹ́ẹ̀ ló lówó bẹ́ẹ̀ níyàwó rẹ̀ dá làwọn ọmọ rẹ̀ ó ń pè lọ́mọ ó ní dúkìá ó sì nípò nínú wọn kódà ó joyè ìlú ayọ̀dẹ̀lẹ̀ wá bẹ́ẹ̀ ó sì lọ bẹ́ẹ̀
Ọlọ́run tó bí o. A ìyára bàtà lápapọ̀. Fúnra rẹ̀ lọ́wọ́ bàtà ṣẹ́ṣẹ́ bí kéèyàn wọ ṣú. Kí ṣú ọwọ́ rárá ti yàn ní ẹ̀yìn ẹsẹ̀. Ẹ̀sà ti mọ̀ kéèyàn wọ bàtà kó fún yàn kó rárá bó. Èèyàn ní ẹyẹ ọtọ ọkọ panu. Láàrínláà. Ayé mẹ́fọ́. Gbẹ̀gbọ̀dá fúnrẹ̀ náà lọ pé fúnrẹ̀ náà lọ bàtà sun bàtà kó fún yàn kó wá gba bó ní ojú ẹ̀yìn ẹsẹ̀ tó bò náà. Àfúgbà tẹ́lẹ̀ bọ̀. Ẹsẹ̀ ń wúwo bẹ́ẹ̀ tó rí fáwọn èèyàn. Wọ́n lá wọ́n bẹ̀ gbé wọ́n bẹ̀ gbogbo gbogbo dáso dáre bí 40 something days àgbà sí gbà. Ẹ̀dá lọ súnmọ́ lọ́wọ́ ìdí ìjà atẹ́kùn fẹ́ o àtẹ̀bí àti ọlọ́run ní fẹ́ràn ara wa yí lẹ́lẹ́. Ẹ̀rọ wà ní tí o jẹ́ kára mi ọ́ yá púpọ̀ láti gbé wá sí pẹ̀lú gbọ́dọ̀ wájú lónìí. Láti ṣàdúrà fún wa láti ti rí bi dáa bá ṣe ẹ fọ́sọ́ láti dé ìbò nígbà tí ó ní àti travel presenting lọ. So ọlọ́run bó o ti fi fáráwò kan ṣoṣo tó torí rẹ̀ tó dápọ̀ àwọn fáráwò míì ní fáráwò lákùn sàánú wa ọmọ tí ó ba ìran wa jẹ́ ọ́fíìsì máa wọ́n. Ọmọ tí ó ba orúkọ ọba jẹ́ ọ́fíìsì máa wọ́n. Ìlú àwọn ọkùnrin bẹ́ẹ̀ kọ́ fi sínú àwọn ọmọ wa. Báyìí sínú àwọn ọmọ wa lọ. Ní àwọn ọmọ wa gbórúkọ wa ga. Bá àwọn ọmọ wa gbé ẹ̀sìn wa ga. Bá àwọn ọmọ wa gbé ọlá wa ga. Bá wa náà gbé ọlá tó ń kọ́lé àwọn tó gbé ọlá. Wọ́n á ṣe àwọn aláàbò wọ́tà. Ilé àwọn ilé ayé àwọn ilé àṣẹ. Ẹ jẹ́ kí owó wọ́n tẹ́wọ́. Ẹ jẹ́ àtẹ́wọ́. Orí aago méjìlá bọ̀ ni mo ṣàdé fáwọn ẹ̀yẹ bí màá dé. Ẹ jẹ́ àtẹ́wọ́. Nama amuruhu iza awa nasiya. Amin. Ayya kula lahu kum faibu. Tawa la kuma dali ya kusmasi amin. Wa ala lazi liyati mala kutu kundi syaitin wa ibu. Malam sorong tu bahu wa oma sofono. Kutu kalu kuma fengu dali ya. Oya ma dali ya tu bahu feng. Bidoro re kusi. Ito di bayang so. Sofono mu kutu madele dele. Salah yoro re fono. Ibido re kuma di sofono. Wọ́n náà fẹ́ mú rẹ bèrè tó fẹ́ lọ́dọ̀ ọlọ́run kọ́lọ́run ṣe fún ọ. Dàníà ní ṣe ẹnu rẹ ní kó fi bèrè dáadáa lọ́dọ̀ ọlọ́run. Bá ọlọ́run bá sọ̀rọ̀ sọ fọ́nà dáadáa níyà ìbéèrè ìbéèrè tiẹ̀ ọlọ́pọ̀lọ́ rí àṣẹ. Ọlọ́run bá dàníà. Wọ́n ti ní a fi bóyá aṣẹ náà. Wọ́n fi ara ti aṣẹ náà fi náà lọ́dà. Àìtókòrílẹ̀ Yéké mi àti náà yéká tó ń ga sí inú àná. Ibi ìta ní sẹ́yà ló dà. Bí ikú mo lè dàbí òkú. Àpèlè àpèlè àpèlè. Báyìí ní tuntun wá yé ní sẹ́yà ló dà. Àpèlè dà. Ọmọ ní sẹ́yà ló dà. Àpèlè dà. Ǹjẹ́ bẹ bá kọ́ sọ ọdẹ bá bẹ nà ọkọ àti ìtẹ kọ́kọ́ yà látà látò. Yá sọ ọkọ kọ́ sọ ọdẹ jọ. Àpèlè dà. Bàbá bàbá ṣe ní bí ọba àpá rẹ̀. Àpèlè òkè okòkò káyìsì òkè ó sì kò kè yányá káfẹ́ kọ́ iye tí ó sókè rẹ̀ ó sì bá sí. Ẹni ọba ọmọ bá jí àké aláriwo ẹyọ ọ̀kan lápapọ̀ alufa àtà. Bísí ọ̀la ẹ̀ máa dẹ̀ báyìí àbí pé ní àyọ̀ bẹ́ẹ̀.